loko ati baba wa dele momo baba wa femi panikayode baba wa fayose gugu awon baba wa won yin baba wa alawa kala baba wa wole soyinka baba wa basejo gugu awon baba baba wa ku baba ye yi alase keje mi baba wa o ni risa ara Baba wa tajo fo sobo baba wa olubadan fi baba wa sikiru au jale ati baba kene tororo fun yo baba wa ki oluge ti soro soke mo file yo babura gbogbo won na ko dun mo won awon na ti wa ja won ti soro soke awon na o de ni gba e wo gbogbo awon lagbara le yo ba tun sare fohun le pe buhari to ba danwo beni ogun ti de bayi o ti de ba lo gbogbo ri radio gbogbo mo yo ba npe te ba mu igboho se mo pe yo ba ti baba inu mi dun pe yo ba ti ji se e wo baba wa fanika o de bo se fohun le baba wole e wo fanika o de se fohun le Et là, c'est pas sérieux, on dit ça. Et il peut être là, ça brother, il peut être là, London. Et ouais, ouais, il est là, il y a les vignes de wa, un power. Enji wa gbe e kidnap wa e se yama yama sori le baba wa e re pa wa ti wa e se wa bo se wa baba lo ko wa ni fun a wi fun won to won ko won o ba o na ni aba ki ti wa fun won ni bo se wa nsin italu ku gba lu e lo bo se wa nsin enough is enough so e mo de ga baba ko gba baba wa si e wo baba la fe se so o ti so ro mi le ti collector mi le ni o ti sign e oni binu lori te baba re pe awon omo je n pa Odua, ohun gan ohun joko lori te odua. Bẹ́ẹ̀ ni mo fi aje ọmọ ohun. Bẹ́ẹ̀ ni. Ni tohun dake re ti to. Mo fọlọ́n bura oni so bẹ. Bẹ́ẹ̀ ni. Se mo pe mi mo fọ fọ. Oni so bẹ confirm. Pe ah o ti to ba yen. E se po so lasan. O so o tun wa gbe fone o tun pe Buhari. Pe iya ta fi n je ọmọ mi e n pa won e n ji won gbe lori le baba o ti to ba yen. O to. Ki la wani mo dupe fọlọ́n fun. Aleluya. A dupe lọwọ Ọlọ́run ka dupe lẹwa wo ya awon alfa especially afa alo. Ohun ti awon afa wa ni ton le se niyan e wo ye awon woli de e ri pe o ba na ti se tan pe iya le bi nje wa awon boda wa ma kawe won ri se se ko ma padu fe ti won lo ngba kada be ni se awon fulani so n pa wa so kawe ta egbon wa o je kawe ara so ba wa kawe ta egbon wa ka so se gbo etan e wa mo deru ba wa e wa ri pe asoro so ke abi ajibe olopa gbe arrest him nibo gbe arrest him nibo Je n'ai pas de